Yeah, hello, ladies and gentlemen. We're right here at the shelter in Mississauga, and all right, this is exactly the spot where a young man from Nigeria died last week Wednesday. Now you see the tent they were living in, you know, you can see it all the way down there, and you just begin to imagine how are people expected to survive in this horrible condition with the current state of the weather. With the cold out here, I can tell you, we can't even, some of us can't even stand 30 minutes outside of this cold. But yet, human beings like you and I are living on these tents in these horrible conditions. I think it's about time that the African community come together and make our voices heard about this situation. It's about time. I'm here. Mike, put your phone. Yes, this is Unfortunately, Pastor O.J. Agobo. Yes, can you say something, man of God? Yes. Unfortunately, it's disheartening to see a human being living under this condition. This is what we'll be advocating for since the summer. And the unfortunate incident we try to prevent did happen. That somebody lost his life out here. And now we're calling on the federal government to facilitate the process. They did make a commitment to release some funding to assist the province to provide temporary accommodation for these individuals. And we don't know what has been done till now. We will be following up with the federal government, with the provincial government, and the city mayors to see what has been done, what is being done to address this situation. This is un-Canadian, this is inhumane, this is unacceptable for human beings. Please, we call it all Africans, all the black communities to come out. This is a fight we must all join hands to fight, to advocate for. This inhumane treatment to our community, people of our pigmentation is unacceptable. The time for action is now. Thank you. Thank you. Yeah, so ladies and this is just Let's talk to this media guy. some, as bad as it is already, you know that it's going to get worse. The snows are not yet here. And I'm just trying to imagine how are these guys going to survive in these tents when the snow eventually comes. Ladies and gentlemen, no one, I still repeat, no one should be made to live under these inhumane conditions regardless of the circumstances that brought them here. No one at all. And we must, as a community, lend our voices and make the government find a permanent solution to this crisis. We must. Duty calls on us, people. Thank you. mo kíwa o gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí orúkọ tèmi ò yí padà rárá Yèyé Dára Kòwé kò ó ní mò ń jẹ́ ṣe ti ráyé ọ̀pọ̀lọpọ̀ wa tájọ wà nílùú òyìnbó lájọ mọ̀ wípé situation báyìí ṣẹlẹ̀ ṣùgbọ́n fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn wa tí ẹ ò tiẹ̀ tí wá sí abroad rí àbí bí ẹ ṣe ń gbúròó ẹ kàn rò wípé everything ń lọ pé kò sí challenges àbí anything kẹ́ tó kúrò Nàìjíríà rò ó lẹ́ẹ̀mejì o rò ó lẹ́ẹ̀mejì má kàn déédéé gbọ́ wípé everybody ń travel pé kinní kan tó o bá ní bíi 10 million dání ní Nàìjíríà tó o sì mọ nǹkan tó ń ṣe kí ló dé tó o lè invest sí business tó bá wá mú gbogbo owó tó kó sórí travelling tó sáwásá abroad rántí wípé tó bá ṣẹ̀ṣẹ̀ wá tó o bá ń bọ̀ kò séèyàn tó máa torí àwa tá wà ń bí kò sí bá ṣe lè ṣàlàyé fún ẹ̀yin tẹ́ ń bọ̀ wípé ìlú òyìnbó ò rọrùn nítorí ẹ̀ ló ṣe máa ń gbọ́ kò easy ẹ̀yin náà a máa sọ pé akọ̀ sọ pé kò easy pé kinní kan torí tí Nàìjíríà bá wà òkè kí lẹ rò wípé ọ̀pọ̀lọpọ̀ wa tá wà labroad ló fẹ́ padà wá sílé you don't get it. A ti rí
òyìnbó a ti rí wípé heaven la máa ń rí, a máa ń rò pé ìlú òyìnbó dàbí heaven nígbà tá a wà Nàìjíríà, bọ̀ bá ṣe wá wà ń bẹ́ẹ̀ sìn a ti padà rí pé bí Nàìjíríà ṣe wà lórí ilẹ̀ ayé as a country bẹ́ẹ̀ náà ni abroad western world wà lórí ilẹ̀ ayé, ṣùgbọ́n àwọn leaders wọn àwọn ni wọ́n yàtọ̀ sí ti Áfíríkà. Ìwọ náà wo fídíò yẹn, ọmọ onílé ọlọ́nà tí ó ṣe pé ò nílé ò lẹ́bí ò lára, but situation Nigeria critical, only everybody oníkálùkù kàn torí bọ anywhere láì tiẹ̀ farabalẹ̀ pé okay báwo ni o bí mo bá débẹ̀ wá ṣe bẹ̀rẹ̀ from the beginning, just like every one of us though, but Ọlọ́run á fún wa ṣe. Ṣùgbọ́n wo fídíò yẹn ṣe inú ẹ̀ dùn sí, inú òtútù burúkú nìyẹn o, snow tí ìbẹ̀rẹ̀ sí ní fall, wọ́n ní ṣé last week àbí 2 weeks ìsìn ìgò ọmọ Nàìjíríà kan kú. Àwa tá wà nínú ilé gan tí òtútù tó bẹ̀ yẹn lọ irú country yẹn tí ó tutù bí wèrè, gbogbo wa la mọ̀ pé Canada extraordinary cold. Àwọn tó wà nínú ilé gan tan heater, wọ́n á yí pé gbogbo nínú ilé á wọ́ọ̀mù dáadáa, wàá tún kó sábẹ́ dúbẹ̀. Ká wá sọ wípé ọkàn ta tẹ́ǹtì lásán, atẹ́gùn á máa wọlé direct. Iye heater mélòó ló fẹ́ lò níbi bẹ̀? Tí ó ṣe pé few hours ló fẹ́ lò tó fẹ́ kúrò ńbẹ̀, tó ń gbé ibi tó máa rìn lọ, wàá jáde lọ, wàá padà, ibẹ̀ ló máa wọ̀ sí, everywhere máa tu, everything á tutù. Ṣó lè tó báyìí ní Nigeria government? Ẹ ṣàánú àwọn ọmọ Nàìjíríà. Mo wá rí nǹkan tó kà mí láyà kàǹkà, ẹ wá gbọ́ o, etí mi nìkan kọ́ ni ó gbọ́, ó ti wà káàkiri. The former Central Bank of Nigeria CBN Governor the former Central Bank of Nigeria CBN Governor Mr. Godwin Emefiele has reportedly refunded a whopping 4 trillion naira to the coffers of the federal government stolen while he was at the helm of affairs of the Apex Bank. 4 trillion naira. Emefiele, ó dá padà. Kí ni 4 trillion naira owó Nàìjíríà wà lábẹ́ ní ìgbà tó wà ní orí àpèrè? According to a source close to the investigators, besides reportedly returning 4 trillion naira, Emefiele also allegedly gave up ownership of 6 bank links to him. Àwọn people ti báyé Nàìjíríà jẹ́. Wọ́n ti báyé Nàìjíríà jẹ́ kí Buhari tó débẹ̀ nígbà tí Buhari ìjọba Buhari kó wá ṣáná sí, ó ṣáná wọlé, ó ṣáná sun gbogbo ẹ̀ pa. In a related development, the sources revealed that a former CBN deputy governor, Tunde Lemon, also reportedly refunded $500 million embezzled taxpayers' money. Modako ejimi. Ani modako ejimi se. Eti eduro náà ẹ̀yin èèyàn mi. Báwo làwọn èèyàn ṣe máa ní ọkàn tó burúkú báyìí? Báwo lèèyàn ṣe máa kó ní the same country tẹ́ ń jáde lọ tẹ́ bá wà nínú mọ́tò tẹ́ rí táwọn èèyàn ń jẹ burúkú ìyà. Tẹ́ rí wọn bó ṣe ń jìyà. Ẹ̀dẹ̀ kó irú owó burúkú ẹ̀ kó pamọ́, ẹ̀dẹ̀ lè sùn. Tẹ́ bá dijú, ẹ̀dẹ̀ sùn, ẹ̀ hanrun. Ẹ̀dẹ̀ lè jẹun, ẹ̀dẹ̀ lè live normally. Kí ló lè tó báyìí torí Ọlọ́run? Ṣé wọ́n fi ṣe yín ni ní Nàìjíríà? Tunde Lemon, ìwọ náà tún kó fẹ́ embezzle $500 million. 500 million. What are you 500 million money naira. Dollar. Deziani ìyẹn kó tiẹ̀, eléyìí wá ó kó tiẹ̀, tọ̀hún ó kó tiẹ̀. Nǹkan tí yóò fi jẹ́ kí Nàìjíríà kó wà lóko aṣálẹ̀ nìyẹn, bàbá Tinubu. Àlá energy tẹ́ fẹ́ máa fi build Nàìjíríà wasted energy ni. Eléyìí tẹ́lẹ̀ fẹ́ kórúkọ yín wọnú Guinness Book of Record yìí. Ó ní òye mi torí bẹ́ẹ̀ bá build Nàìjíríà tán pẹ̀lú gbogbo wàhálà tẹ́ ń bá kiri. Ẹ ò lò kọjá 8 years o. Ẹ lò ẹ bá mi sọ fún bàbá Jagaba. Ẹ ò lè lò kọjá 8 years o. Ẹ kàn fẹ́ build again fáwọn ọmọ jagudujẹra, àwọn akótilétà, ọmọ àlè. Bàbá Jagaba, ṣé ẹ rò wípé ẹ̀yin lẹ máa rúùlù Nàìjíríà lọ forever ni lẹ́ṣẹ̀ sáré àsápajúdé báyìí? Nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe fún wa, ẹ pín Nàìjíríà.
kiri sá lọ sọ́tún sá lọ sósì ṣoríṣiríṣi ẹ fẹ́ tún nǹkan ṣe tẹ́ bá wá rí túnṣe tán tẹ́ bá rí bí 15% túnṣe kí 8 years yín tó pé èèyàn tó máa take over gbogbo ẹ̀ náà máa loot again, gbogbo ẹ̀ náà máa bàjẹ́, gbogbo ẹ̀ náà tún máa ṣáná sí. Kí wá ní ìtumọ̀ gbogbo wàhálà tẹ́nẹ́jì tẹ́ waste? Wà wasted. Ẹ bá bàbá sọ̀rọ̀, kò Nàìjíríà ò ṣe é tún ṣe. Kò lè ṣe é ṣe, you know why? Tribalism. Oníkálùkù ń jà fún tribe ẹni, tó bá ti kan tribe ẹ, tó bá ti lọ bẹ̀, gbogbo nǹkan tó náà bá lè palẹ̀ mọ́ ń bẹ̀ pátápátá. Ẹlòmíì tó bá lọ wá yọ AC gandan ẹ tí rí governor's house. Àwọn past governor bá lọ wá yọ AC, wọ́n yọ fan, wọ́n ká rọ́ọ̀gì, wọ́n ṣí kápẹ́ẹ̀tì, kò sí nǹkan tí wọ́n kè. Díẹ̀ lókù wọ́n fẹ́ lè wú igi tó bá wà ní àràdì government house àti governor's office. Wọ́n fẹ́ lè ṣí lọ. Bí oníkálùkù ṣe ń ṣe nìyẹn. Country tó bá ti wá ṣe irú nǹkan bẹ́ẹ̀, báwo lẹ̀yin ṣe expect kó fẹ́ ní ìtẹ̀síwájú? Ẹ̀yà oníkálùkù máa bá tiẹ̀ lọ. Tó bá wá jẹ́ pé ilẹ̀ Yorùbá lẹ ti wá ṣe, tẹ́ ẹ̀ kúrú, tẹ́ ẹ̀ ń ga bàbá jágabá, tẹ́ ẹ̀ sá lọ wájú, tẹ́ ẹ̀ sá lọ sẹ́yìn, tẹ́ ẹ̀ building. Happy wà. Kò sí gbogbo ilé tẹ́ ẹ̀ ṣe ẹ̀kan waste energy ni, wasted effort ni. Another tribe ló máa take over after your 8 years Baba Jagaba. Another tribe yẹn lẹ ṣiṣẹ́ sílẹ̀ fún. Ó dẹ̀ pé kò tí ì yé yín. Gbogbo eré tí Baba Jagaba ń sá kiri láti make Nigeria better nísìn. Kò lè yí ìdí kó tó dípò máa jáde ẹ̀ ń sá eré yẹn àsápajúdé ẹ̀ ń láàgùn ẹ fẹ́ ṣe kọ́ṣà lè sọ wípé orúkọ yín dáa ó yàtọ̀ sí gbogbo president tó ti jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ìgbà tẹ́yìn débẹ̀ nǹkan báyìí lẹ ṣe kinní kan kó tó gbogbo wàhálà tẹ́ wá ṣe yẹn kó tó wá máa reflect níta. Kí aráàlú tó máa feel impact ẹ̀ Baba Jagaba ẹ ti lo 8 years yín tán. Ṣé wá rí èèyàn tó máa take over lẹ́yìn yín ó lẹ ṣiṣẹ́ sílẹ̀ fún àwọn ló máa kó gbogbo ẹ̀ jẹ. Wọ́n á tún wá sọ Nàìjíríà di worst ju bẹ́ẹ̀ ṣe bá tẹ́lẹ̀. Kí wá ní gbogbo effort yín wá já sí? Kí ló wá já sí? Okay o, èmi kàn ṣàlàyé tèmi ni o. Ẹ gbọ́. The most shocking of all, however, was the discovery of $275 million in the bank account of a 6-year-old son of Sabiu Yusufu, aka Tunde, a personal assistant to former President Muhammadu Buhari. Personal assistant to former President Buhari. Wọ́n ní ọmọ ẹ̀ 6 years old ẹ̀. Ọmọ ẹ̀ orúkọ ẹ̀ ń jẹ́ orúkọ bọ̀bọ́ yẹn personal assistant sí ex-president Buhari. Orúkọ ẹni yẹn jẹ́ aka Tunde Sabiu Yusuf. Ọmọ Sabiu Yusuf ọmọ ọdún 6 wọ́n bá $275 million nínú àkáǹtì ẹ̀. Ẹ gbà mí. Bí wọ́n ṣe ń bẹ́ sí owó káàkiri nìyẹn. Àwọn kan sì ti wọn sínú ilẹ̀. Àwọn kan kó tí wọ́n wá abroad wọ́n wá fi ra property. Àwọn kan kó tí wọ́n lọ sí every other Africa country, neighboring country sí wa. Wọ́n lọ invest, wọ́n fi build àwọn other country. Ẹ ò mọ̀ pé èpè ló ń ja Nàìjíríà ni. Nàìjíríà wọ́n make owó burúkú ńbẹ̀. Wọ́n tó yẹ kí wọ́n fi develop bẹ̀. Ṣùgbọ́n owó tí oníkálùkù wọn bá ti rí ńbẹ̀, wọ́n á pín káàkiri bóyá kó wá sí abroad. Wọ́n wá fi ra property, wọ́n fi develop, wọ́n contribute sí economy wọn. Wọ́n tún kó ní Africa, other neighboring country, Africa country. Wọ́n kó owó yẹn, wọ́n lọ fi develop another country ní Africa, àbíkẹ́ Middle Belt. Wọ́n kó owó wọn, wọ́n lọ máa fi develop every other country. Nigeria wá sink, ó sink títí tó fi sink. Oko aṣálẹ̀ ní Nigeria. Àní wọ́n sọ wípé Nigeria wọ́n ní business background, business grand ni. Níbi tí everybody ti wá tó ti wá ra ọjà. Wàá ra ọjà, wàá sanwó àbí kán sanwó fún ẹ, kán gba ọjà. Níbi tó ti ń ṣe exchange good for good. Trade by barter. Torí ẹ̀ wọ́n ọjà mélòó ni wọ́n develop. Gbogbo wọn kò sí leader kankan bá ṣe make owó tó ní Nàìjíríà tó ronú pé kán develop kankan. Ẹ máa gbọ́ lọ.
ìyẹn ò tún ti tán o nígbà tí wọ́n kó gbogbo owó burúkú báyìí dẹ̀ expect kí Nàìjíríà wà òkè kó lè wà òkè. Also discovered was another 1.5 trillion naira in the personal account of the former personal assistant to former President Buhari. The source said the special investigator Jim Osanyade Obazi and his committee allegedly discovered $275 million in an account in a New Generation bank belonging to 6-year-old son of Sabiu Yusuf. Another 1.5 trillion also allegedly traced to Yusuf, a very influential member of the former President Muhammadu Buhari's government. President Pres.Tinubu is currently negotiating using some influential Nigerians on how to refund the funds without being exposed. Only recently, National Security Advisor NSA Nuhu Ribadu lamented that the current administration inherited a bankrupt country from the Buhari's government due to the large-scale looting that occurred then. Baba Buhari, ìjọba tiẹ̀, everybody, ṣáà máa kó nǹkan tó bá ti fẹ́ kó ni. Ẹ̀yin wá débẹ̀ tí yín ẹ ò bá nǹkan kan. Èyí tó yẹ ká ìsọ̀pá sílù kẹ́ jẹ́ kí oníkálùkù tọ́nà fẹ́ dá dúró kan máa build region títí wọn. Àbí kọ́ máa build country títí wọn. Èyíkéyìí tẹ́ ẹ bá ṣe kó ṣàjẹ́ pé oníkálùkù ń build ẹ̀ nǹkan ara ẹ̀ fúnra ẹ̀. Ẹ̀kọ́ ẹ̀fà àpèyìn lójoojúmọ́. Ẹ̀kọ́ ẹ̀fà akẹ́kọ̀ọ́rí ẹ̀wọ́ ẹ̀fẹ́ kórúkọ yín wọnú Guinness Book of Record. Àṣẹ nítorí ẹ̀ lẹ́ṣẹ̀ ń sá gbogbo eré àsàpàjúdé tẹ̀ sá. Gbogbo effort tẹ́ fẹ́ make ẹ kàn waste ẹ ni. Ẹ kàn fẹ́ build ẹ fún ìjọba míì tó máa take over lẹ́yìn yín torí bàbá Jagaban àníṣe gbogbo wàhálà tẹ́ ṣe ọdún 8 péré òun lẹ ní. Ọdún 8 yẹn ó dàbí 80 years lójú yín àbí àbó dàbí 800 years lójú yín. Ó ti pẹ́ lójú yín bẹ́ẹ̀ ni wípé kò ní pẹ́ dé ẹ̀wò ló wà lẹ́yìn ilẹ̀kùn yín. Ẹ̀yin waste ẹ kẹ́ build àwọn tó tribe míì tó máa take over ṣe báwọn ẹ ṣiṣẹ́ fáwọn northern ní náà ẹ bá wa sọ fún bàbá Jagaban wọn ò help Nigerians ẹ tẹ́ bá rò pé gbogbo nǹkan tẹ́ ṣe yìí ẹ fẹ́ help Nigerians ni it is a lie sir. Ẹ ò help Nigerians ẹ kàn tó fẹ́ create more owó and everything sílẹ̀ fún àwọn northern tó máa take over after you. Àwọn ni wọ́n jẹ́ ẹ̀rùn tí wọ́n jẹ tẹ́lẹ̀ bá nǹkan kan bẹ́ẹ̀. Bá kankan bẹ́ẹ̀ fẹ́ build kan síbẹ̀ fún the next one tó máa wá látọ̀dọ̀ wọn á tún gẹrun kí ni nǹkan tẹ́ wá ń ṣe kí lẹ̀ ń jẹ gan. Ibẹ̀ yẹn ni kọ́kọ́ o mò ń bọ̀ o. Information Minister have announced that private refineries will have their licenses revoked very soon. And everybody knows that the only person running private refinery in the country is Dangote. All right, and if you observe, Dangote and Tinubu, right from when Tinubu came into power, both of them they are not on the same page. Although Dangote tried visiting Tinubu at some point in time, and this one of the visits when he came to Aso Rock with Bill Gates, together with Bill Gates, and in that meeting it was said that Dangote waited for more than 7 hours. He waited for more than 7 hours to see Tinubu, and eventually when he saw Tinubu, the meeting only lasted for only 10 minutes. And no meaningful discussion was actually made. No meaningful discussion, it only lasted for 10 minutes. And Dangote had wanted to get the audience of Tinubu to discuss something very important, but Tinubu never gave him that audience. So people say that Tinubu was snubbing Dangote. Now, these are the scenes of Dangote. Of course, you know, Dangote is on Buhari's page. Dangote never supported Tinubu's emergence. He did not support Tinubu. They had their own candidate they were supporting. They not initially were supporting Ahmed Lawan. All right? But after the whole thing backflip, you know, Tinubu is somebody who never forgives. He never forgives. Do anything he wants to do, he never forgives. So Tinubu never forgave Dangote. And of course, you know, Dangote refinery here. When people say Dangote have launched his refinery and all of that, they don't know that Dangote refinery is profit driven. It is never to national development. No, it's not. It's not for national development, but for profit driven, because obviously you're going to pay your shareholders, pay dividend, pay everything. So it's going to be profit driven. All right. And if you look at, since Tinubu came on board,
Tinubu announced that he is going to revamp all the refineries, and he has started doing it. Imagine now, Nigeria is now producing 1.9 million barrels per day now. So Tinubu had promised he was going to revamp the refinery as against Dangote. And everybody know that if they tell you the investment, all right, I think one of these governors in the north came out and said that Buhari invested 19.5 billion naira in Dangote refinery. Chamba. 19, you heard me right. I said 19.5 billion naira dollars. Sorry, it's not naira, it's in dollars. Was invested in Dangote refineries. But yet the refinery is not even producing. It's not working yet. So, but you turn the ex-president, he goes there. Ibo ni country, ibo lo ti fẹ́ rí salary gbà ní gbogbo ilé. Ó ní mo ṣe máa wo ẹ̀yin ọmọ Nigerians bẹ́ ṣe máa ṣe gbà mí. Ṣé ogun ló mú yín ni àbí nǹkan míì ti ṣe yín? Ṣé gbogbo yín wá sùn ẹ wá ṣe bí no mo ná sùn ẹ ò notice pé ẹ ṣe bí zombie ẹ̀yin Nigerians tẹ́ wà ní Nigeria back home. Ẹ dàbí zombie ẹ kàn ṣe go ibi tó bá ti gba yín sí go bó bá tún gba yín síbí go bó bá tún gba yín síbí go ẹ̀ẹ̀kan tí ẹ lè sọ wípé lẹ́ẹ̀kan kẹ́ẹ̀kan tí ẹ wùwà èèyàn tó ní ibi tẹ́ ẹ̀ rò torí kò sí country tí mo mọ̀ lórí ilẹ̀ ayé yìí tí irú nǹkan báyìí ṣẹlẹ̀ tí àwọn ará ìlú yẹn bó ti ègé ẹ̀kọ́ kẹ́ bọ́ síta kẹ́ protest gbogbo yín pátápátá ẹ̀ ń dúró de NLC ò mọ nǹkan tó ń ṣe náà ṣe ajẹ́rọ̀ mu ọ̀rọ̀ ilé ayé ajẹ́rọ̀ yé débi tó ọ̀rọ̀ NLC Nàìjíríà kò ẹ wo ẹ gbàgbé àwọn yẹn ẹ má dúró de NLC kankan ẹ kóra yín ìyálọ́jà ìyálájé ìyálóde stúdẹ̀ǹtì housewife vigilante pensioner workers banker everybody ẹ bọ́ sí gbòòrò kì í ṣe fún ìjọba Tinubu nìkan pé tẹ́bí ẹ̀yin Yorùbá bá rò wípé yóò máa ba ìjọba ó fi frustrate ìjọba Tinubu gbogbo wa la mọ̀ wípé kò tí ì pọ́dún kan tí bàbá Tinubu débẹ̀ ẹ bọ́ sí ìgboro àwa tá a máa ṣiṣẹ́ yẹn á ṣe á jẹ́ kí ayé àti ọ̀run mọ̀ wípé it has nothing to do with ìjọba Tinubu 1 year kò tí ì pé 1 year tí Tinubu débẹ̀ àwọn tó ti bàjẹ́ àwọn Buhari àwọn Jonathan àwọn bàbá Ọbásanjọ́ gbogbo wọn tó ti jẹ́ tó ti lọ gbogbo wọn la máa dárúkọ yes kò kàn Tinubu níbi táwa bàdé bàbá sẹ́yìn ṣùgbọ́n mo ṣe ń padà lórí ọ̀rọ̀ yẹn alẹ́ waste effort yín ni ẹ wá build ilẹ̀ Yorùbá bàbá ibi tẹ́ ń build gbogbo nǹkan eré tẹ̀ sákiri ẹ kàn fi ẹ tún ṣe wàhálà àwọn dandan náà wọ́n yọ afọwọ́lẹ́rán wọ́n wọ̀nyí wọn ẹ bíùdí ẹ dáadáa àwọn náà tó máa kó àwọn náà jẹ tán jẹ gúdú jẹrá tí wọ́n jẹrun ẹ tún wá bíùdí míì sí wọn sílẹ̀ fún wọn ṣé ti gbàgbé after you àwọn ló tún kàn ní náà ló tún kàn àwọn lè bíùdí fún àwọn náà máa kó jẹ ṣé mo pé gbogbo nǹkan tí ẹ ṣe ẹ ṣe kọjá 8 years gbogbo ẹni tètè bá ṣe fún Dangote ṣé ti gbàgbé páwọn àwọn èèyàn wọn náà máa take over after you gbogbo nǹkan tẹ́ bá rí ṣe fún Dangote wọ́n á dá padà so kí wá ní gbogbo effort tẹ́ wá ṣe ẹ̀yin tẹ́ ọ̀rọ̀ yé ẹ bá bàbá Tinubu sọ̀rọ̀ opportunity tẹ́ ní ìyẹn fi help ilẹ̀ Yorùbá náà ẹ build ilẹ̀ Yorùbá yes wàhálà yìí pọ̀ ó lọ fà kí ló dé àwọn nọ́dánà ti báyé Nàìjíríà jẹ́ àwọn dẹ̀ ni wọ́n Nàìjíríà abálájọ tó rí wọn tí wọn ò lè complain ìpara nẹ wọn ìgbà tó jẹ́ pé ṣé ọwọ́ wọn ni Yorùbá àti Yíbò nìkan ló complain Nàìjíríà nira o nọ́dánà mélòó lórí tó ti bọ́ síta tó sọ pé Nàìjíríà nira bíi ti sáúdánà torí wípé àwọn làwọn bà á jẹ́ tán fi kúrò ńbẹ̀ àwa làwa ń pariwo you see wọ́n tún ti sáúdánà ti wà ń bẹ̀ sìn láti pé kó tún ṣe ó bá tún ṣe àwọn sabotí ọ̀wá tó padà síbẹ̀ wọ́n á tún bà á jẹ́ wọ́n wá máa bà á jẹ́ lọ torí after bàbá Tinubu maybe in another 100 years akàn ọmọ Yorùbá again tí Nàìjíríà bá ṣe wà mo dẹ̀ jókòó mo wò lọ mo wò bọ́ ọmọ Yorùbá o ló stand nínú politics yìí sì tó rọ́gẹ́dì tó lè bá àwọn ilé ìforígbórí mi tí mọ́
torí gbogbo yín pátápátá àti gómìnà àti sínétọ̀ àti everyone látòkèdè sàlẹ̀ bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀ṣẹ̀ politician both home and abroad mi tí ìrì eléyìí tó san lórí ibi ti Tinubu nu yín so kó tó lè kàn yín padà ẹrú lókùtẹ́ ó mọ̀ ọ́n ṣe wá rí gbogbo nǹkan tí Tinubu ń ṣe nísìnyí wọ́n á fi ìyà ìjẹyìn ọmọ Yorùbá ó dẹ̀ pé gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí ò yé yín èmi mọ̀ bóyá yín gan ẹ máa gbójú kúrò bẹ́ẹ̀ ni ó dìgbà tí kinní yẹn bá ṣẹlẹ̀ sí yín kẹ́ wá máa pariwo ẹ má bìlíìfì pariwo yín ó nítumọ̀ àtijọ́ tẹ́tí wá pariwo tẹ́tí sunkún orí ta yín kinní kan ebi ti lọ yín fún ṣẹ́dìyẹ ti tọ̀ ẹ̀dìyẹ òtò ẹ̀yin lẹ máa jìyà ẹ̀ ṣe ráwọn nọ́dẹ́nà àwọn nájọ pín owó àwọn másìsì wọn tó kù tí yà ń jẹ ìyá ti mọ́ wọn lẹ́rẹ̀ torí inú ẹ̀nà bí wọn sí from generation to generation wọn ẹ̀yin lẹ mọ ìyà lára ẹ̀ láìkì ìyà. What is the way forward? Tinubu hasn't even spent 1 year yet. You people are already shouting and complaining. What are you complaining for again now? Shey you see our local. It's your turn. Enjoy your turn. When some of us was talking about it. Ẹ jẹ́ ká face reality. Ṣé Tinubu ló gbóúnjẹ lẹ́nu yín? Ìwọ náà ti sọ níbi ìbáyìí sí oní less than a year. Tó já sí wípé ó sì fresh bàjẹ́. Ṣé situation tí Nàìjíríà wà nísìn ṣé Tinubu ló fi síbẹ̀ bọ̀ nítorí pé àwọn ni wọ́n jẹ president tó wà ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ ariwo wọn ni wọ́n máa dá èèyàn tó yẹ kí gbogbo wa gan máa pariwo orúkọ ẹ̀ is Buhari ìgbà tó wà ńbẹ̀ gbogbo bó ṣe bá everything jẹ́ wọ́n rọra cover ẹ̀ mọ́lẹ̀ wọn ò jẹ́ kó ru síta gbogbo ṣe bẹ́ẹ̀ rí tí àwọn Láyà Mohammed àwọn Fẹ́mi Adésínà gbogbo wọn fẹ́ defend kú àti ẹgbórúkọ wọn mọ́ wọ́n fẹ́ defend kú wọ́n bó ṣe bá gbogbo kíní yẹn jẹ́ wọ́n rọra cover ẹ̀ mọ́lẹ̀ fún the next government tó máa take over àwọn náà máa wá forí fa and that is exactly what is happening to President Bola Ahmed Tinubu a dẹ̀ pariwo títí tí pé bàbá bàálù tó ti lọ tó ti fò lẹ̀ ṣẹ́wọ́ sí bàbá nírọ́ bọ́ kò sí wàhálà kò sí wàhálà. Nigeria voted for me for reforms. So, and from day one of my inauguration, I started the reform. Day one. Because I did it without expectation. I removed the fuel subsidy. That is the greatest burden. Chasing power inflation. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ọ̀rọ̀ yìí ò fẹ́ yé wa mọ́ bàbá. Ẹ tún sọ ń bí sìn ẹni you remove the subsidy. Ṣùgbọ́n àwọn ọmọ yín sọ fún wa wípé Buhari ti remove subsidy. Ẹ̀yin kàn débẹ̀ ẹ make announcement. Kí ló dé tẹ́ fẹ́ dà wá lọ́pọlọ rú náà? Ayo. Yes, sir. Ayo. Go ahead. Bola Tinubu did not. Bola Tinubu did not remove fuel subsidy. That is a misconception. The law does not even allow you to pay fuel subsidy. Nigeria voted for. Kí ló ṣẹlẹ̀ gangan? Bàbá Tinubu tẹ́ ẹ̀ sọ nísìn ṣé àmọ́ pé wà nílùú mi bí ẹ wà ní Germany lọ́wọ́lọ́wọ́ ẹ̀ German Africa Summit tẹ́ ẹ̀ ṣe ibẹ̀lẹ̀ tún ti ìsọ yìí o bóyá àná lẹ́sàn àbí jẹta yìí o ẹlẹ́yìn when you remove the subsidy àwọn boys yín dẹ̀ sọ àwọn cabinet yín dẹ̀ jẹ́ kó yé wa wípé ẹ̀yin kọ́ lẹ remove subsidy wípé Buhari ló ti remove subsidy ẹ̀yin kàn débẹ̀ make announcement whichever one tó bá jẹ́ gbogbo yín a máa flush yín dà ó yẹ flush wọn dànù èmi flush wọn sọ́dọ̀ yín ẹ̀yin náà ẹ flush ẹ lọ sọ́dọ̀ bòmí ẹ flush ẹ lọ sọ́dọ̀ bòmí eléyìí kó bílíọ̀nù kan jẹ eléyìí kó tírílíọ̀nù jẹ eléyìí kó dọ́là jẹ èló gan ló wá kù sí àkáǹtì ìdíwọ́ Nàìjíríà kò sí nǹkan àkáǹtì ti fi bàbá nísìn náà wá ń yáwó kiri bó ṣe ń ní Germany tó wà yìí ìwọ tó bá constant tó ń wo show mi dáadáa láti last year ọ̀sán ni mo ti pariwo wípé wọ́n máa run wípé new business ṣẹ̀ṣẹ̀ jáde lọ́wọ́lọ́wọ́ fún kíni fún Nigeria government
torí country tó supply European country ní gas energy and gas eyo wọ́n sanction wọn so wọ́n need me Nigeria ló dẹ̀ tó nẹ̀ náà ó lẹ ṣe rí chancellor wa ní àti Germany tó wá bàbá náà dẹ̀ ti wá síbí nísìn wọ́n ti sign and sealed contract yẹn Nigeria ló máa supply ọ̀pọ̀lọpọ̀ European country ní gas ibo náà dẹ̀ ti generate more gas wọ́n nílẹ̀ Yorùbá ni ó bá tẹ̀ má jẹ́ bẹ́ẹ̀ kò sí wàhálà Nigeria ṣàtúntẹ̀ supply so kò ṣe pé crude oil nìkan lẹ ti máa make owó but upon that náà síbẹ̀ náà zero ló máa bá dé kò sí nǹkan rẹ̀ kan tó lè jáde nínú ilé mi ìfẹ́ kí fídíò ìgùn jù báyìí lọ kí ni ìwọ náà wá rí sí ọ̀rọ̀ tó wà lẹ̀ kí ló rí sí kí ni ọ̀nà àbáyọ bá mi drop comment ẹ sí abẹ́ fídíò yìí má sì gbàgbé láti bá mi share síta máa bá mi thumb up on this gbogbo àwọn fídíò kò ṣe on this video alone gbogbo fídíò tá bá ń ṣe yálà ní live àbí a upload àwọn fídíò ẹ jọ̀ọ́ tẹ́ bá ti bá wa wò ẹ máa bá wa thumb up on it ẹ máa bá wa like ẹ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wa ṣe ẹ wá bá wa share síta ẹ share kó kan family and friends all over the world support my work support my brand tí mo bá ṣe bẹ́ẹ̀ yẹn tí wọ́n nìkan bá gbọ́ tí ògo viral kò ní make sense ó lẹ́ṣẹ̀ máa rí tí ọ̀pọ̀lọpọ̀ máa sọ pé wọn ò gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ àwọn news báyẹn má jẹ́ kó máa sink sọ́dọ̀ wa nìkan nǹkan tí gbogbo etí ní láti gbọ́ ni àwọn ọmọ Yíbò máa ń ṣe fúnra wọn lára wọn máa ń ṣe dáadáa irú àwọn ọ̀rọ̀ báyìí wọ́n máa ń gbé káàkiri wọ́n á support ara wọn wọ́n á share káàkiri ṣùgbọ́n ẹ̀yin Yorùbá ọ̀tẹ̀ tẹ̀mbẹ̀lẹ̀kún ìlara àti oríṣiríṣi àbòsí òun lẹ máa fi ń kún ọ̀pọ̀lọpọ̀ nǹkan kódà ẹ jẹ́ ká tú àwa ṣe àwọn ìwà tí ò dáa tó wà lọ́wọ́ wa ẹ jẹ́ ká tú ṣe ṣùgbọ́n tó bá jẹ́ wípé ọ̀rọ̀ àṣírí aláṣírí kan ni wọ́n gbé jáde ókè bí irú ọ̀rọ̀ DNA test yẹn báyìí sìn wàláì Ọlọ́run ló mọ iye iṣẹ́ ẹ̀tẹ́ ṣe o láì ọ̀tẹ̀ ní láti sọ fún yín kì í ṣe pé ìyẹn náà wà important ó wà very important gbogbo ẹ̀ ló wà important thank you gbogbo ẹ̀yin ọ̀bẹ yìí tẹ̀ bá wa share tẹ̀ bá wa support program wa God bless you èmi ò mọ ọ̀nà àbáyọ kankan fún Nàìjíríà o ẹ bá wa pé bàbá Tinubu bí tó ti ń gbọ́ táwọn bá kúrò ń bẹ́ẹ̀ àwọn nọ́dánà ló máa take over gbogbo làlà kókó fẹ̀fẹ̀ tó ń sá káàkiri wọ́n kàn tún fẹ́ gbé oúnjẹ míì sílẹ̀ fún àwọn nọ́dánà láti dé bá kan jẹ wọ́n bá dẹ̀ ti jẹ́ wọ́n á jẹ́ kegun ni wọ́n á jẹ́ lájẹwọlẹ̀ tí ò ní kò sí yànmùyànmù ẹ̀ tó máa gbọ̀n sílẹ̀ bàbá wasted effort ní gbogbo nǹkan tẹ́ fẹ́ build ẹ ò lè build Nàìjíríà ti bàjẹ́ over 60 years ago tí ẹ̀yin bá sọ wípé ẹ fẹ́ build ẹ ṣe bẹ́ẹ̀ ni pé fẹ́ lo 800 years níbẹ̀ 8 years péré ni tẹ́ bá díjú kẹ́ tó lábà 8 years ti pé ẹ build ilẹ̀ Yorùbá ṣe ẹ rí Guinness Book of Record tẹ́lẹ̀ fẹ́ kórúkọ yín wọ̀nyẹn ẹ build ilẹ̀ Yorùbá kẹ́ wá wò bóyá ó máa wọ Guinness Book of Record or not ẹ build ilẹ̀ Yorùbá help ayé wa bàbá